wàhálà àti ìlú náà là ń bá kí gbogbo ọ̀nà tí ò dá yìí ṣòro wá ní. Ìjọ ọlọ́rọ̀ àwọn ìjọba tí ó wà débi bá àbá lọ sọ fún afúnra wa ó ní wọ́n sì dìka jẹun sọ́kọ̀ tí ó kó lọ gbóró. ṣe nísìnyí wà á àwa lè sọ pé ibi báyìí gan la fi ọkàn sí pàtó pé àti màá rí wọn. padà máa bú ọ̀gá. Ṣẹ́gẹ́lú. padà mọ̀ bí ọ̀gá bá ti lọ fi ṣẹ́tàn gba ìṣẹ́gun dé padà wá. ẹ ṣe mẹ́gbàá pẹ̀lú mọ̀dámú. Màdàmú bẹ́ẹ̀ tẹ̀lé bá jáde màdàmú wọn ti tó lu ya á láti kọ́ ti sinmi ẹ̀kọ́. Bàbá ẹ̀ máa bàjẹ́ o. Ìsìnbẹ̀ olórí ẹsẹ̀ sí kí ó kè. By all means, mo fẹ́ make sure pé mo get out of this house. Sister. 5 months. Ọkọ mi ò mà sí ilé ọ̀rẹ́ mi. Ṣé wọ́n ò mọ̀ pé Ṣẹ́gun ló ní oyún mi? owó ẹ̀gbọ́n yẹn ń ṣe tí o sì lè rẹ̀ ó yẹ kó dín. torí èmi gbà olóòótọ́ pé olóòótọ́ ẹ̀ kò ní kú sí pé kàṣà. àwọn olóòjẹ́ kí n gbádùn rìhásà mi. bàárẹ̀ 200 mila. tí ó mọye tó ń takàrà lọ́wọ́ yìí. nídìí ìgbà tó mọ̀ ọ́ ló ṣe jábì wọ́n fẹ́ máa sá lọ. kíní kan sọ̀ lára ní kíní mímọ́ ẹ dákun. kíní àpò. Tell me something. ló bá jẹ yẹn ni ó gbé mọ́rò ìtẹ́fẹ́ àmọ́ lóríṣiríṣi anímọ̀dì náà aní sweat aní coat. Túndé yìí ṣeré o Túndé yìí ṣe jẹ́ o bá jẹ́ kẹ́ ẹ bá sọnù ẹ sọnù bá jẹ́ sọnù ẹ gbọ́dọ̀ wá.